Ẹ̀kọ́ àkọ́kọ́ yàrá kejì òun ni a fẹ́ fi hàn yín dídá àwọn álífábẹ́ẹ̀tì mọ̀ ní kọ̀ọ̀kan tí ẹ ó máa wò wọ́n tí a ó máa fi hàn yín tí ẹ ó máa wò láti dámọ̀ ní kọ̀ọ̀kan ibẹ̀ la wà yìí. Àwọn álífábẹ́ẹ̀tì wa ni ẹ̀ ń wò lápapọ̀ pẹ̀lú àwọn àwòrán yìí. Àwòrán álífábẹ́ẹ̀tì wa lódidi òun rèé. A ó sì kọ́ bí a ṣe ń yà nínú fọ́nrán yàrá kejì yìí. Ajá. Bí a ó ṣe ya ajá òun rèé. A fa ọ̀pá wa sókè láàrin báyìí, a mú sókè, a mú wá sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, a làkọ yẹn. Ejò. A ó gbé gègé wa sí orí ìwé, a ó fa ìlà yìí kékeré báyìí, a fa gígùn báyìí, a fa àti kọ èé nìyẹn. Èé ni akọ yẹn o. Bàtà. A ó gbé gègé wa sórí ìwé, a fa ìlà gígùn báyìí, a gbé sí òkè ẹ̀, a fa wálẹ̀, a mú lọ sí ọwọ́ àárín lẹ́gbẹ̀ẹ́ báyìí, bá lakọ yẹn. Jagunjagun. A ó gbé gègé wa sí orí ìwé, a fa àlà sókè báyìí, a mú sáàárín ẹ̀ báyìí, lakọ yẹn. Ògòǹgò. A ó gbé gègé wa sórí ìwé, a fa ìlà ó yẹn báyìí, a fa lọ sí ọwọ́ báyìí, a dẹ̀ mú lọ àwọn ìdí ọ̀kan, a fa sókè, ó ní akọ yẹn. Gbàgùdá. A gbé gègé wa sórí ìwé, a fa gbè, a kọ gí, tabakọ gí, a wà fa bá sí ní ẹ̀gbẹ́, a mú lọ sọ́wọ́ òkè, a kọ gẹ́gẹ́ bí a fẹ́ kọ bá, gbè lakọ yẹn. Dòjé. A gbé gègé wa sórí ìwé, a fa ìlà yẹn wá sókè wálẹ̀ báyìí, a mú lọ, a fi kan ìyẹn akọ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn. Dòjé. Òun ni ẹ̀rí tí a kọ yẹn. Fáfìlà. A gbé gègé wa sí orí ìwé, a fa ìlà wa bí ẹ ṣe rí ní ojú àwòrán yìí, a fa bẹ́ẹ̀, a mú tààrin yẹn sí ní ọwọ́ àárín bẹ́ẹ̀. Tafàtafà. A ó gbé gègé wa sí orí ìwé, a fa tí bí a ti ṣe fà á báyìí, bẹ́ẹ̀ ṣe rí báyẹ̀ fà yẹn, bẹ́ẹ̀ ṣe gbé ọwọ́ yín fi fà á nìyẹn tí a fi rọ̀ yín lọ́rùn. Ẹyẹ. A ó gbé gègé wa sórí ìwé, a fa bí ẹ ṣe wo bá ṣe fà lórí ìlà yìí báyìí, ẹ fà bẹ́ẹ̀. Ọfà. A gbé gègé wa sórí ìwé, ẹ fa yẹn ọ̀pá gúngún ẹ̀, ẹ fà lọ sẹ́gbẹ̀ẹ́ báyìí sọ́wọ́ ẹ̀, lọ sọ́wọ́ òkè bẹ́ẹ̀ yẹn. Òun lẹ́kọ yẹn. Labalábá. Ẹ gbé gègé sórí ìwé, ẹ fa lọ́ yẹn, òun rọrùn dáadáa. Wúwàrà. A gbé gègé wa sí orí ìwé, a ó fa ìlà yìí, a fa mú lọ sí ọwọ́ òsì, a mú lọ bẹ́ẹ̀ yẹn, bá ṣe rí bá yẹn kọ́ yẹn bẹ́ẹ̀ ni ẹ ṣe yà ní rọrùn. Òun lẹ́kọ yẹn. Òkútààrà. Ẹ gbé gègé sórí ìwé yín, ẹ fa yẹn bí ẹni fẹ́ kọ òun lẹ́kọ yẹn. Màlúù. Ẹ gbé gègé sí orí ìwé, ẹ ó fa ìlà yín kékeré, ẹ mú lọ báyìí, ẹ mú padà sẹ́yìn, ẹ fa bẹ́ẹ̀ rí lórí ìwé yẹn. Òun lẹ́kọ yẹn. Náírà. Ẹ ó gbé gègé sórí ìwé, ẹ ó fa ọ̀pá gúngùn yẹn, ẹ gbé lọ sí ọwọ́ ọ̀tún, ẹ wà dá padà báyìí díẹ̀. Òun lẹ́kọ yẹn. Ìgbálẹ̀. Ẹ ó gbé gègé sí orí ìwé, ẹ ó fa ìlà yín, yẹn rọrùn púpọ̀. Òun lẹ́rí yẹn. Húdà. Ẹ gbé gègé sí orí ìwé yín, ẹ ó fa ìlà, ẹ wà gbé sí lẹ́gbẹ̀ẹ́, ẹ wà fa kékeré kan sí báyìí. Ràkúnmí. Ẹ gbé gègé sórí ìwé, ẹ ó fa ìlà yín, ẹ gbé fà lọ sí ọwọ́ òsì, ẹ mú lọ padà wá sókè, ẹ fà wálẹ̀ débi àárín yẹn. Òun lẹ́kọ yẹn. Sálúbàtà. Ẹ gbé gègé sórí ìwé yín, ẹ ó fa ìlà kékeré sẹ́gbẹ̀ẹ́, ẹ wà yí padà lọ sọ́wọ́ òsì, ẹ gbé lọ sí ọwọ́ ọ̀tún ká dá padà sí òun lẹ́kọ yẹn. Ṣágo. Ẹ gbé gègé sí orí ìwé, ẹ fa ìlà kékeré bẹ́ẹ̀ fà lẹ́ẹ̀kan, ẹ gbé padà sọ́wọ́ ọ̀tún, ẹ dá padà sọ́wọ́ òsì, ẹ wà gbé lọ báwọn. Òun lẹ́rí yẹn. Kìnìún. Ẹ gbé gègé sórí ìwé, ẹ fa ìlà yín wálẹ̀ báyìí, ẹ wà fa igi tọ̀hún, ẹ fà kọjá bí àárín méjì wálẹ̀ bẹ́ẹ̀ yẹn. Òun lẹ́kọ yẹn.
gí gèlè gí gèlè. Ẹ gbé gègé sórí ìwé yín, ẹ fa ìlà yẹn sọ́wọ́ òkè báyìí, ẹ mú lọ sí ọwọ́ ọ̀tún, ẹ fà lọ sọ́wọ́ ọ̀tún, ẹ yí báyẹn kò ní dé òkè tán. Gí lakọ yẹn, yè yè yàmùyàmù. Ẹ gbé gègé sórí ìwé yín, ẹ ó fa ìlà látòkè wálẹ̀ díẹ̀ sáàárín yẹn, ẹ dàpọ̀ sọ́wọ́ òkè akọjá ìdajì yẹn. Yè òun lakọ yẹn. Pẹ́ pẹ́ pẹ́pẹ́yẹ. Ẹ ó gbé gègé sí orí ìwé yín, ẹ fa ìlà pẹ́ yẹn díẹ̀ lókè, ẹ wá yí bí ẹni ń kọ sí, ẹ yí ẹ dàpọ̀ sókè kò ní kàn òkè, á wà bẹ́ yẹn. Pẹ́ òun lakọ yẹn. Iṣẹ́ tó kàn lẹ́yìn tí ẹ wo fọ́nrán yìí tán ni kí ẹ kọ àyíbájòkè gbè láti òkè títí délẹ̀ gẹ́gẹ́ bí àwòrán èyí tí ẹ ń wò yìí. Àwòrán èyí tó kẹ́yìn yìí tí ẹ ń wò yìí, bá ṣe tó yìí bẹ́ẹ̀ ni kẹ́ ẹ tó ní ọ̀nà mẹ́ta, kẹ́ ẹ tó bẹ́ẹ̀ sórí ìwé yín. Tí ẹ̀kọ́ kan bá yé yín, ẹ pe àwọn olùkọ́ yín àbí kí ẹ pe ẹ̀rọ olùkọ́ àgbà.